dẹ́ wá wọlé ní títí. Fún mi ẹsẹ̀ kó ló sáà mi di àtẹ̀fẹ́ mú kàn wá àgbàlagbà tó ti lọ. Ẹ padà. Ẹ padà. Wọn ò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ebi àti ọba kù iṣẹ́ gbàgbé. Ẹsẹ̀ Ọlọ́run lè gbé àti màá ṣe wọ́n ṣe máa làwọn jẹ lónìí. Nígbà tó wá ní kó ala lò. والذين جاءوا من بعدهم يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان. Ẹ̀kọ́ tó lọ kọ́ wa nù. Ẹ̀kọ́ tí Islam kọ́ wa nìyẹn. Ìtọ́ ìjà máa ń ṣe nìyẹn. Ẹ fi láì fi wọn lẹ̀. Ẹ má fi láì fi wọn. Gbogbo bí wọ́n bá kù sí ẹ̀dọ́ ọlọ́wọ́ ọba ni wọ́n. Àwọn àtẹ́bí ni màá súnmì. Àwọn ni wọ́n má. Gbogbo àwọn yìí wọ́n tá ìbí wọn ṣe máa ní. Wọ́n ti fi nǹkan lélẹ̀ fún wa. Wọ́n ti súnà lójú súnà. Wọ́n ti bẹ̀rù Ọlọ́run lójú bẹ̀rù Ọlọ́run. Wọ́n gbé ilé wa lọ́wọ́ dàgbà. Lónìí kálámà rí láì fi wọn. Ibi báyìí wọ́n kù sí. Báyìí ni wọ́n rí gbogbo iṣẹ́ wọn. Kábọ̀ ndẹ́mu rẹ̀. Kálẹ̀ yẹ ọ̀dà. Èyí lọ da. Ọlọ́run náà wọ́n ta ló ṣe bẹ́ẹ̀. Wọ́n ta wọ́n ti ní kí táwọn ta náà ṣe bí alẹ́ yìí náà. جاءوا من بعدهم يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان. يقولون ربنا اغفر لنا ولإخواننا